ìwọ ọ̀rẹ́ mi Atóbi mọ̀ sí báwí náà mà tún rán mi sí lónìí torí pé o mọ̀yàn àbí pé torí pé o lágbára ló fi ń gbégbé ayé ta ni ó mú mi. Tí ò bá sẹ́ni tí ó mú ọ Èdùmàrè ńkọ́? Àbó gbàgbé pọ́lọ́run ọba mi ò bímọ ń tòótọ́ ṣùgbọ́n bẹ́sàn Ẹ̀san àkọ́bí Olódùmarè. Mo fẹ́ kó yé ọ wípé gbogbo ẹni tó ṣiṣẹ́ kọ́ ló ń lówó lọ́wọ́, gbogbo ẹni tó lówó lọ́wọ́ kọ́ ló fi ń ṣoríire. Tó o bá ní kò sẹ́ni tí ó mú ọ rántí ọba àṣẹ̀dá. Iṣẹ́ tó ń ṣe tó ń gbowó ojúmọ́, owó ọ̀sẹ̀ àbówó oṣù lé lórí, ǹjẹ́ o ṣiṣẹ́ náà? Bẹ́ẹ̀ n ò tó bẹ́ẹ̀ kan fẹjọ́ rẹ sẹ́nì kankan. Ẹrù rẹ ò sí bára rẹ. Mùsùlùmí sì ló pera rẹ o. Òun kí wákàtí 5 rẹ déédéé. Àbó nígbàgbọ́ tilẹ̀ níwọ. Òyìnpá lé ìjọsìn jẹ nígbà kankan. Eléyìí ò tó. Bẹ̀rù Ọlọ́run àṣẹ̀dá rẹ o. Nítorí pé Ọlọ́run ọba mi ò bímọ ṣùgbọ́n ó bí Ẹ̀san. Mò ń bọ̀ Olúwa. Lótìítọ́ lè mọ ìyá lógún ọdún. Ṣùgbọ́n ní gẹ́rẹ́ tó bá dé, tigbó tijù ni ó mì tìtì. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ, kí lo rò pó fà á? Ṣàkíyèsí ara rẹ. Ṣàkíyèsí ara rẹ. Gbìyànjú láti ṣiṣẹ́ owó tó ń gbà. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòótọ́ bá o. Ó sì di dandan àtèmi àtiwọ lẹ̀san ó bá lálejò tó bá dọjọ́ kan. Ire o.